الصلاة والسلام على نبينا محمد وعلى أهله وصحابه ومن تبع هداهم وسلك مسلكهم إلى يوم الدين. أركفوا الله سبحانه وتعالى أفهمين من يسأل الله سبحانه وتعالى باتوتفوا أنكم كما ننفني ودعوا سيداسكوين olore mi wa ifale sore islam o fun ale ale ku dera alafia nbe lara wa orisi isi awon dera olohun baba subhanahu wa ta'ala allati la tu'addu wa la tuhsa eleyi ti o se ka kan ito olohun baba subhanahu wa ta'ala se fun ito gaju ninu e nimatul islam dera islam itolawa ba subhanahu wa ta'ala tolawa fi shanu fuwa ambe allah subhanahu wa ta'ala olawa kuma yo idana ku la re ni kaluko inti dira e ma fi pe eyin pe yan je muslimi ki se pelu ko lasan ko gboro olawa ba re yi ko ma sunna nabi muhammad sallallahu alaihi wasallam eleyi ni yo fi ku akuja ليو في كو اكولا وجه الله سبحانه وتعالى ام بالله سبحانه وتعالى يوفقنا الى ذلك كل وقفوا سكونغا سي بغورو ري ليلو اورو ري اتي لنا النبي صلى الله عليه وسلم لا تبي شيء كل وكي وصلكم به فوا بلا ترى كرات دو الله بابا فانا با محمد صلى الله عليه وسلم اكودتي ما يبي ني كلا النبي ṣùgbọ́n ìtọ́ra àlékún ìkẹ́ àti gẹ̀fà nábì kó lè máa jẹ́ àlékún ìkẹ́ fáwà náà ni àlékún ìkẹ́ àti gẹ̀fà wọn bá nàbà muhammad sallallahu alaihi wasallam àwọn ará ilé ànábì àtàwọn sahaba àti gbogbo àwọn olùgbàgbọ́ òdodo ilẹ̀ àkàyàmì asan. Ní tẹ̀síwájú nípa àlàyé súrọ̀tì lẹ́fẹ̀tọ́r eléyìí tí a ń gbé yẹ̀wò adéáyà ẹlẹ́ẹ̀kejìlá fi súrọ̀tì lẹ́fẹ̀tọ́r inu surati al-fitr ibiti allah subhanahu wa ta'ala tolama ba tin so fun wa pe aya ile ko kan la si kejila ipe kiraman katibi eni kaluku yin ati fa malaika so yin o awon malaika la pele ati won ati fi won ti yin o katibi kon kan ni won o to ntumo si pe kò sí ta ṣe tí wọn ò kọ nínú dáadáa wa kò sí pé ọlọ́run dáadáa tí mo mọ̀ ń ṣe ọlọ́run jẹ́ ń bá lálìkè yá mọ̀ wọ́n kọ́ lẹ̀ bẹ́ẹ̀ ni àìdá wa kí wọ́n wò pé akíndè lálìkè yá mọ̀ kìdẹ̀ mọ́ rí ń bẹ̀ mọ̀ wọ́n kọ́ lẹ̀ o àfi ọlọ́run bá subhanahu wa ta'ala bá fẹ́ mójú kúrò fún ni lóko àmọ́ pé kí n débẹ̀ kọ́ dẹ̀ mọ́ kọ́ kí wọ́n rìkọ́dù ẹ̀ kò sí tó jọ kìrọ́mọ̀n kàtìbí àwọn mọ̀láìkà yẹn ni kọ̀kọ̀kọ̀kan ni wọ́n alápọ̀nlé ni wọ́n yà ń lẹ́mú ìnàmọ́ àtàfàìlú gbogbo tẹ́ ń ṣe pẹ́pátá olúwa fún wọn láǹfààní kí wọ́n mọ̀ mọ́ kọ́ lè bá mọ́ kọ́ sílẹ̀ ọlọ́mọba subhanahu wa ta'ala ó wá fẹ́ sọ̀rọ̀ fún wa lẹ́yìn ara ẹlẹ́kejìlá yìí láti ayé ẹlẹ́kẹtàlá ọlọ́mọba fẹ́ sọ nípa ma'alul abrar wal fujjar yawmal qiyam níbo ní ó wà jẹ́ ibùdé sí ibi ni ó jẹ́ ibù padà sí fún àwọn ẹni re tí wọ́n bá iṣẹ́ dáadáa táwọn mọ̀láìka kọ̀ṣẹ́ rí wọn wọ̀lìfù jẹ́ àwọn tó bá jẹ́ pòkí èèyàn táwọn mọ̀láìka kọ̀ṣẹ́ bú wọn níbo ní ó wà jẹ́ ibù kángun wọn sí kí ní ó kángun wọn tí ní ó kányìn wọn yàwó mọ̀lẹ́kọ̀yàmà ní ọmọlẹ́kọ̀yàmà olùwà wa tẹ̀síwájú ní ayẹlẹ́kẹtàlá tí Allah subhanahu wa ta'ala sọ wípé inna al-abrara lafi na'im olúwa ni dájúdájú àwọn ẹni re al-abrara àwọn tí wọ́n jẹ́ ni re àwọn àwọlẹ̀ ni re àwọn musulmi ni àwọn musulmi tó tẹ̀ wípé yà máa lulẹ̀ bírọ̀ wà lọ kọ́ ìrọ̀ dáa ìmọ̀ musulmi tí ń ṣe dáadáa tí ń ṣe ìwáre tí ń wùwáre ń sọ̀rọ̀ rẹ̀ iṣẹ́ olóore ní ṣe ní gbogbo ọgbà
àwọn tí wọ́n pè lẹ́ni rẹ̀ ni ẹ̀họ̀ ìjá lè pèèyàn lẹ́ni rẹ̀ tí o bá se musulumi kí alágbájá yẹn wọ́n kàkí se musulumi ni àmọ́ wọ́n dá púpọ̀ ẹ̀dáadáa ni wọ́n kàkí se musulumi ni ìdàní kíyàn tó lè jẹ́ ní ríwájú ọlọ́run ọba wa subhanahu wa ta'ala ó wà jẹ́ musulmi o ìròyìn àkọ́kọ́ nìyẹn káàfí ń dẹ́ ní ré mọ̀ òun náà ní kíyàn jẹ́ musulmi kí wá ní ọmọ wá ṣe táàfí wá pẹ́lẹ́ ní ré òun náà ní iṣẹ́ olórin afárásẹ́ gbogbo àwọn iṣẹ́ dáadáa yìí o mójútó olúwa ní dáadájú àwọn ẹni wọ̀nyí báyìí láfi ìnà ẹ̀yìn àwọn náà mọ̀ bẹ nínú kẹ́ o àwọn náà mọ̀ bẹ nínú dẹ̀ra o àwọn tó jólùgbàgbó òdòdó tó jẹ́ musulumi tó wá ń ṣiṣẹ́ olóre àwọn tí wọ́n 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 pè ní kò kí wọ́n làwọn tó jẹ́ kéfèrè man lam yusmin wa lam yuslim ẹni tí ó bá ti gba islam ẹni tí ó bá ti se islam ẹni tí ó bá ti nígbàgbọ́ nínú ọlọ́run irú onítọ̀hún ní abí lórúkọ rẹ̀ níwájú ọlọ́run fajiru ni kò kí ni kò lókọ méjì kò lókì méjì kò kí ni níwájú ọlọ́run fọwọ́ káfìrù wà iná lè fún járọ́ ẹ̀wọ́n láwọn tí wọ́n gbọ́lọ́wọ́n bá gbọ́ ẹni tí ó gbọ́lọ́wọ́n bá gbọ́ kò ní sí olóòrẹ tó bẹ́ wúlò fún ó wà ní láfi jahim àwọn tí ó mọ́ bẹ nínú jahim nìyẹn inú na olúwa ni yaslaunaha ibẹ̀ ni wọ́n máa wọ́ o yaslaunaha àwọn tí wọ́n kìí ṣolùgbàgbò òdòdó àwọn tí wọ́n se islam máa ta'ala adamil islam ó kú sórí àìsẹ̀ islam olúwa ni inú iná yaslaunaha inú iná yẹn o ni wọ́n máa wọ́ yaumadi lọ́jọ́ adi ẹ̀yẹ yau mọ̀lì jẹ́sà ọjọ́lọ́wọ́n bá máa ń sa àwọn èèyàn lẹ́sàn ọjọ́ ẹ̀sàn ni àwọn tí wọ́n gbọ́lọ́wọ́n bá gbọ́ tí wọ́n ṣíṣẹ́ olóre inú náà inú wọ́n máa wọ́ oníwà máa hùn ẹni ha bẹ̀rọ ibi ẹ̀ẹ̀niwà wọn ò ní láǹfà ní àti ẹ̀ ti kúrò rárá nínú náà yìí eléyìí tí ká mọ̀ wípé àwọn tó bá wọ nánú kèfèrí wọn ní kúrò nínú ẹ̀ o wọn ní kúrò nínú náà o torí pé olúwa ní wà máa hàn mọ̀ ẹni ha bẹ̀rọ ìbí wọn ní absent nínú ẹ̀ forever láíláí ni wọ́n mọ̀ bẹ̀rún náà yẹn bìkìlá yàtọ̀ sí àwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo àwọn jẹ́ mùsùlùmí wọ́n wá ní àwọn iṣẹ́ ẹbú kan lọ́wọ́ tó wá gbé wọn wọná àwọn ọ̀nì tó bá padà yá á ní àbẹ̀rọ ìbí wọ́n á padà absent kúrò nínú náyẹn nígbàtí ìdíyà wọn bá ti gíní tó bá ti parí fanaruhun iná àtàwọn ẹni àwọn tó jẹ́ musulumi tí wọ́n wá wù àwọn ìwà tó bí ọlọ́wọ́n bá nínú tí ò kí ń ṣẹbọ tọ́lọ́wọ́n bá wá ní kí wọ́n lọ sáfù punishment wọn nínú iná wọ́n á padà jáde kúrò nínú náyẹn ìyàwó mọ̀mọ́ lọ́jọ́ kan ọjọ́ kan nínú àwọn ọjọ́ tọ́lọ́wọ́n bá ti màsìkò rẹ̀ wọ́n padà kúrò nínú wọn fàtàfúnà àánú ọrùn hùn ìníwọ́n iná tí wọ́n parí yóò tàn amalifujar alkufa ṣùgbọ́n wọ́n tó jẹ́ kò kí àwọn jẹ́ kéfèrí wà mọ́ ọ̀hún ẹni ha bẹ̀rọ ìbí olúwa láwọn òní absent kúrò nínú náà yẹ̀wò wọn ò ní kúrò nínú náà láàrin ìṣẹ́jú kan ibẹ̀ ni wọ́n mọ̀ gbẹlẹgbẹlẹ olúwa máa adìrọ kí a máa yẹwò mùdì ọlọ́ni ẹ̀rẹ́ muhammad kí ni tó fẹ́ fi mọ́
kini to fi mo nipa ti won pe ni yaumuddin kilo sala yi ojo esan fun o kini to fi won awon ahwal awon ise si ti o sele ati awon nkan ifoya nkan beru ti o sele kilo fi mo gan kilo sala yi e fun o thumma ma adraka ma yaumuddin o en ba kana le igba yen se kini to tu fi salaye fun o kilo fi mo nipa ojo ojo esan yi ojo le kiyama yi kilo salaye re fun o Olúwa ni sẹ́ ẹ̀ mọ́ ni yaumẹ latamliku nafsun li nafsin shay'a ọjọ́ alkiyama ọjọ́ ẹ̀sán tá ń sọ yìí ọjọ́ tó sọ yìí pé nafsun ẹ̀mí kan latamliku li nafsin shay'a kò ní láǹfààní àti ṣe àǹfààní fún ẹ̀mí kan ọjọ́ tí ẹni kálukú wa pé mọ́wọ́rì dámidá tí ò ní sí fẹ́ni kankan lálkiyama mo wori tele mi leyin ko ni si fe ni kankan lale kiyamu fokan e bale o ni soro mo wa leyin re bi ke malu ko si fe ni kankan lale kiyamu yauma la tamliku nafsun li nafsin shay'a ojo ti o ni si anfani te nikan be se fe ni kankan emi ko ni le sanfani fe mi kankan o te ni kaluku o ma rira wa te ni kaluku o mo ni pe temi to mi leru mọ́dìkún lónìí ni yàwó mọ̀ yẹ̀ fẹ́rù mẹ́rù omi àkí ọjọ́ tàà lè sàǹfàní fúnra wa ọjọ́ tí ọmọ ènìyàn mọ̀ rí ọmọ yàrá tí ó mọ̀ gbé rọ wà ó mi ìwà àbí ọjọ́ tí ọmọ ènìyàn rí màmá rẹ̀ tí ó rí bàbá rẹ̀ tẹ́ríkàlùkù ó ní ìlúlẹ̀ sọ pé yá mi bàbá mi lélẹ̀ yìí tẹ́ríkàlùkù ó fèsì wárá ti ẹ̀ yàwó mọ̀ láàtẹ́mùlẹ̀kù ọjọ́ yóò mọ̀ láǹfààní kankan tẹ́nì kankan bẹ́ẹ̀ sí fúnra wọn olúwa ni wà ámùrù àṣẹ ọjọ́ náà yàwó mọ́ ìdí ọjọ́ tà ń sọ yìí nílá ọlọ́run ló ní o àṣẹ ọjọ́ náà lọ́hùn kó rí báyìí bó lè tẹ́ni ọ̀rọ̀ ẹni kálukú ti fẹ́ já sí olúwa ló ní àṣẹ pẹ̀tò lágbájá iná ni ó wọ̀ lágbájá àlùjọ́ náà ni ó wọ̀ lágbájá ò rí kẹ ọlọ́run lágbájá ò rí bínú ọlọ́run wà ámùrù yàwó mọ́ ìdí lila ase ojo na ko se ni to ni lowo afolohun oba subhanahu wa ta'ala eriye eleyi ni ipari suratul infitar eleyi ti olohun oba subhanahu wa ta'ala tolohun oba yan na fuwa awon anfani ta ri nbe oni pe ta'atullahi wa rasuli ke yan tele olohun ko ma tele ojise olohun turithun na'im ìtí ma ń jogún fún ìyàn ni wípé a jogún ìkẹ́ al-muqim ìkẹ́ tí ó ma lọ gbére wàlùkùlùdù fi jannatin ìlọ́gbé inú àlùjánnà ìtí ma bí fún ni tọ́ọ̀tùlọ́ wà tọ́ọ̀tùrọ̀sù ìtẹ̀láṣẹ́ ọlọ́run ọba wa ìtẹ̀lé àṣẹ anábì sọ̀rọ̀lá àṣọlá ìtí ma ń jogún fún ìyàn ni pé kéèyàn láǹfààní àti ríkẹ́ ọlọ́run a jogún fún ìyàn kí ẹláfàáṣí àti rí àlùjọ́nà ọlọ́run ọba wa àjọ́ ìjọba tẹ́jìrì mi ń tà àti àníhà táwọn akérèmọdò ó mọ̀ sàn nínú ẹ̀ ìdá ohun tí ó mú èèyàn láǹfààní ẹni abárí tó jọjọ́ mọ àlùjọ́nà pé ọ̀rọ̀ tí ẹ̀nà tó sàlùjọ́nà lẹ́ni ni ohun tí ó fa sábàbí kí yóò fi dọ́ mọ àlùjọ́nà òun náà ni tọ́ ẹtù lọ wà tọ́ ẹtù lọ sí títẹ̀ láṣẹ ọlọ́run títẹ̀ lọ́sí òjíṣẹ́ ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam eleyi ni jo ni ojo gba lo janna fun wa o wa filul ma'asi wal kufur billah e wa ri ke yan ma se ke yan ya lai mo le solohun ke yan ya lai gbagbo solohun wa rasuli ke yan ma gboji se olohun oba gbo ko ta koji se olohun taqulul insana al fajira ila nari jahannam ibi to ma sun ko ke yan ibi to ma sun de ona ni na olohun ẹnikẹni tàbí wá bá pé ọ̀rọ̀ tí ẹ̀nà já sí náà ni ìyàn ní tó gbèdé náà alìmọ̀ránsì ṣíṣẹ́ lọ́hùn títakùtọ̀ lọ́hùn ibi tí ma ń gbé èèyàn dé òun náà nínú náà ìyàn ẹ̀rí rẹ̀ nìkankan kan ni àbúrò sí wádé nínú náà òun ò sẹ́ kò mí ò lẹ́sẹ̀ kankan mo kàn bára mi nínú náà ni rárá o kò sí tó máa gbé èèyàn wọnú náà ilà alìmọ̀ránsìyà ìṣẹ́ ọlọ́run ọba subhanahu wa ta'ala ìtakwàsí ọlọ́run ọba onímọ̀ gbìyànjú náà ẹ̀lẹ́ni kankan kwani a orí àlùjọ́ náà ni
o le won o ni gbagbo ko gbagbo fo hun won o gbo lowo gbagbo won o gbo ijo lowo gbagbo awa ba nu alujanna kala a ni ni benu iwe ni to alujanna adamul imanu billahi wa rasuli aye ni gbagbo nu olohun oba atoju si olohun ko le muyan wa alujanna lai lai inu na ni o muyan wo wal imanu billahi wa rasuli ke ya ni gbagbo nu olohun ko wa ni gbagbo nu oju si olohun ko le mu lo gbere nu na ibi to ma muyande ona ni alujanna ele ni na wa anfani ti aya yi ni to fe salaye fun wa ipe isan eni kaluku wa na la se nbere fa alujanna olohun gbogbo na la nwa alujanna olohun isan in ta se ta fi alujanna olohun ona ni ta'atullah wa ta'atur rasul ite la se olohun tite la je ase ojise olohun ka gbagbo nu olohun oba wa ni gbagbo to ye koro ka ma sebo pelu olohun ka ma woro gbo pelu olohun inta ba ri ko je eleyi ite ku to olohun oba lu je la nahtaqiru ka ma foju kere ese ni waju olohun oba subhanahu wa ta'ala tori pe ifoju kere ese ni al israr ala saghira yuaddi ila al kabira ke yan ma ra mo ese kekeke ke yan wa ma foju kere e pe ke leleyi ke yan wa ma continue ko mo dun ni ma mo ese kekeke yu addi ila al kabira o ma so iru awon ese yen di ke yan di elese nla nla te yan ba re ti di elese nla nla waju olohun yes tawjibu aso di ke yan o leto sinu olohun ba subhanahu wa ta'ala se leyi ni ninu tari gboye ninu aya yi ona ni pe ka moju to ase olohun oba wa ka nabi wa muhammad sallallahu alaihi wasallam baka na ninu aya yi ninu sura yi fi ta'zimun wa tahwil li yawm al qiyamah ọ̀rọ̀ alìkìyàmọ̀ ó ma tóbi fa ọ̀rọ̀ alìkìyàmọ̀ ó ma tó bẹ̀rù pé kí ni ẹ̀rílẹ̀ ẹ̀dẹ́kílẹ̀ fi dẹ̀rù bá wà kí ni tẹ́ fi ń halẹ̀ ọ̀rọ̀ alìkìyàmọ̀ tó ma ó ma tó nǹkan tẹ́ fi ń halẹ̀ torí pọ́lọ́ wọn bá wà tún ánà wà tààlà òun kan halẹ̀ alìkìyàmọ̀ fún wa o ó dẹ̀rù alìkìyàmọ̀ bá wà o bí tẹ̀kọ̀rọ̀rì ayatul kerima àyíbi àti ìmọ̀ pọ́lọ́ wọn bá wà náà dẹ̀rù rẹ̀ bá wà ọ̀rọ̀ wọn bá ń repeat aya alìkìyàmọ̀ olúwa ni wa ma adiroka ma yaumudi fun mama adiroka ma yaumudi ọlọ ni kilo fa alikiyama kilo fi mu ogan kilo salaye e fun o fun mama adiroka ma yaumudi ọlọ ni anise kini to salaye alikiyama fun yin gan pe ani isu atenu masi ni ke jona itenu moro ni a ma toka lori pe nkan yen o pataki ni won fi nkan yen deruba yen ni o ti yan ba so mo pe eh ma debi o hey ma debi o o teyan ba tin tempelemo teyan tempelemo nkan yen lagbara ni olorun ba subhanahu wa ta'ala olorun ba tempelemo ro yi fa huwa kharijun an tasawwur al aql asi ma qala al qiyama o koja teyan ma fi la ka ero o ro al qiyama koja nti la ka e ni gbe o ipe bo mo yin ma sele na ni mo ti wo film yen mo ti foju ya foto e beginning e mo pẹ̀lú mi ba mọ tó bá àwọn tó máa ń wo yorùbá fíìm tó bá wo yorùbá débì kan má ti dédà jìyàn ní fíìmù yìí ibi tó máa parí sí lélẹ̀ ó máa kí ní máa padà pa kí ní ni pẹ̀lú bó ṣe ń ba lọ yìí ẹ̀yẹ́dọ̀ fi dé ẹ̀kẹ́rì kókò pa lóòótọ́ ni mo ti fojú wo pé ibi tó máa ẹ̀ nìí sí nìyẹn ìyẹn fíìmù ayé nìyẹn o kàlùkìyàmọ̀ láyò tẹ̀sọ́ wàrùhù al-akl làákàwọ̀ sí yàfọ́ tó rẹ̀ o kharijun ni an tasawwur al-akl o koja oye laakai o koja nti laakai ma yawo iman yawo na re li shiddati awalihi atara wi pe awon kan beru ojo na o mo lagbara wa azimu sha'ni awon se si to ma sele ojo na to ma lagbara mo ni ala al mu'min an ya'mal as-salihat be yan ba wa ni gbagbo bi pe le ki a mo nbe iyan ni gbagbo pe o ma pade olorun ba wa subhanahu wa ta'ala falyamal al-amal as-salih ko ni ton ya mura sise olore o ko fi so olore pade olohun oba re lalike ya ma o wa yudawi mu alayha ko ni ton ma tempele mo se olore ka ma ma gbo ni mi se olore igbe mo se njo ni o to ba na ita n ba bo na lati joyi baba gbo de na mi ele na agbeyanju eyan ma retire nibi se olore ise ijoba mo ni aye le ma retire pito o ti wa 65 ẹni kọlọ duwe nle iṣẹ ẹjọsi iṣẹ olóore èyàn mọ ìrìtáyà lórí ẹ
èyàn mọ̀ ní ọ́f èyàn mọ̀ gbọ̀lódé lórí ẹ̀ olúwa ni wà ń gbọ̀dọ̀ rọ́bẹ́kẹ́ hátíyà àti akàlìyàkì wà máa sin ọlọ́wọ́ bá rẹ ní o ìsìn ọlọ́wọ́ bá rẹ wà máa sin hátíyà àti akàlìyàkì títí àmọ̀dájú tí kú máa fi dé bá bọ́ ni ọlọ́wọ́ bá sọ báyìí sọ lọ́wọ́ sọlọ́ wípé ó máa sin ọlọ́wọ́ bá dọ́jọ́ kú rí ó fẹ́ pé tẹ bá tún fẹ́ kú náà gbólóhùn ìsìn ọlọ́run láti wí lágbọ́dọ̀ láti gbìyànjú láti fi wí jáde kúrò ní inú lórílẹ̀ ayé gbólóhùn láìláha ìlọ́lọ́ gbólóhùn ìsìn ọlọ́run ọba tó ga jùlọ ni lẹ́mísọ̀ láti sọ pé mọ̀nkánà àkèrò kàlámìhì láìláha ìlọ́lọ́ dákọ̀lá lè jẹ́ nà ẹni tó bá ṣe pé ìgbẹ̀yìn ọ̀rọ̀ tiẹ̀ ìn tó wí kẹ́yìn tó jẹ́ ìláyé gbólóhùn láìláha ìlọ́lọ́ ọlọ́run ọba ní kó wíjọ́ ìjáde kú láyé dákọ̀lá lè jẹ́ nà tó wà lè jẹ́ nà bó tiẹ̀ já sí wípé ìyẹn ò ní kó má ní àwọn ìpèníjà kò pé tí wọn bá ti wáyé láyé lẹ́pẹ́ ọpẹ́ o ó ti wọn ló wí kan ẹ̀hẹ́ gbogbo ẹ̀sẹ̀ rẹ ti kú nìyẹn rárá o kò tọ́ka lórí bẹ́ẹ̀ o kò tọ́ka lórí bẹ́ẹ̀ o garanti wíwà lójọ náà bẹ́ẹ̀ náà bá iṣẹ́ tọ̀ láyé garanti wà fún lálójọ náà àmọ́ ìyẹn ò ní kó má fèsì tó bá ní àwọn ìgbẹ́jọ́ eléyìí tí ó bá tẹ́lọ̀ wọn bá fẹ́ bá fẹ́ ìyẹn ò ní kó má fèsì ẹ̀ lálùkẹ́ yámọ̀ síwájú kí ó tó wà lójọ náà ṣùgbọ́n yóò jẹ́ kí assurance mọ bẹ fún yẹn wípé ẹgbọ́já ni gbólóhùn tó wí tó sì gbàgbọ́ garanti ń bẹ fún lálùkẹ́ yámọ̀ yudawi maleha kátẹpẹlẹ mọ́ sí olóore o àwọn sí olóore tá a mọ́ fẹnu ṣe minal afkar nínú àwọn afkar ẹja pẹpẹlẹ mọ́ o nígbà wo ẹyí tá a ń láti jọ náà tó agbìyànjú náà rárá o ìyẹn máàkì ara rẹ o má máàkì ara rẹ o tó bá fẹ́ máàkì iṣẹ́ ẹbú rẹ ni kò mọ máàkì o pé ẹ mo ṣe báyìí hasibu nafsak ṣe sùúrù ara rẹ lórí àwọn àìdá rẹ fọláàtú hasibu nafsak alẹ́ khair mọ́ máa ṣe sùúrù ara rẹ lórí iṣẹ́ olóore o pé mo ṣe báyìí mo try náà mo gbìyànjú mi lé náà mo gbìyànjú mi lé náà iṣẹ́ olóore rẹ kọ́ lọ mọ ká o iṣẹ́ ẹbú rẹ ni ọmọ ká o àìdá wo ni mo ti ṣe rí èyí tí ò gbọ́ tọ́lọ́wọ́n bá mo òun ló ti jáde lẹ́nu mi ìwọ́n mo ti wúwo níwà tí ò dá tí ó pé kò sí ẹnì kankan tí ń bẹ láyé kò sí ẹni náà tí ń bẹ láyé tó wá mọ́ kúrò níbi kékeré ni kó wùwà tí ò dá ó lè jẹ́ àfọwọ́sí ó lè jẹ́ àfẹsẹ̀sí ó lè jẹ́ àfẹnusọ èdíkàlùkù yóò mọ̀ wá túbá wájú ọlọ́run ọba subhanahu wa ta'ala fayastaghfirullah yóò mọ̀ wọ́lọ́run ọba láforíjì a mọ̀ wá wọ àwọn iṣẹ́ gbígbà ti ṣe ààrẹ ni máa tún fi gara kí a wá nígbà tí a fi ń bẹ́sàn gòdì kò ní táwọn èsè àwa mú títàrà ni tá a mọ̀ gẹ́ báyìí a mọ̀ ṣe báyìí tọ́jú wọn fi gara bígbà pé tó ń ṣe nígbà kan ni o mọ́ láìda ni alábi sọ́lá ń ṣe gbogbo ẹ̀sẹ̀ tí èèyàn bá ṣe ọlọ́run bá máa ń forí jiyàn ilẹ̀ mujahiri àyàfà àwọn tó máa yege ni tó máa ń bùgá pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ ara pé èèyàn ń bùgá òní kí èèyàn máa rántí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣe kó mọ̀ wàá máa ní ìkábàámọ̀ lórí ẹ̀ kẹ́rù ọlọ́run bá máa bá pé èmi mo ti wà dáràn báyìí níwájú ọlọ́run bá kọjá àbí kí èèyàn rá forí di ọlọ́run o àmọ́ wàá sọ pé ìjọba ipá àṣemọ́ ni gbogbo ilé yìí ń rọ̀ wá lọ́rùn pa ni àwa ṣe tààrà ni ọdún wọn fi ń gara inú àwọn ẹ̀sẹ̀ tọ́lọ́wọ́n bá sùn ánìwọ̀n tálà tí ọlọ́wọ́n bá fi tí è forí jiyàn ni o kámúra sí iṣẹ́ olóore wà á lẹ́lẹ́ áàsì gbogbo ẹnikẹ́ni tó bá rí pé ẹ̀ṣẹ̀ òun ni ó mọ̀ ń pọ̀ wájú ọlọ́run àyìn yẹ́kìlá ẹni dàn bó láti fẹ́ gbìyànjú láti rí pé a fẹ́ jáwọ́ kò níbi àwọn ẹ̀ṣẹ̀ wa tó bá rọrùn fún yàn láti máa fi ọ̀rọ̀ kìámọ̀ sí òkan àyà rẹ̀ lẹ́mẹ̀wá yóò jẹ́ kí èèyàn lè mọ tẹpẹ̀rẹ̀ mọ́ sí olóore wàyà kìlà ẹni bàm yóò jẹ́ kí èèyàn lè mọ jẹ̀nà kúò níbi ẹ̀ṣẹ̀ ṣé bí mo ṣe ń ṣe ọlọ́run ọba yìí ti bá pàdé ọlọ́run ọba wa pẹ̀lú wàbú yìí ṣé máa rójú rí ọlọ́run ọba ṣá sọlọ́run ọba sì máa yọnú sí mi pẹ̀lú àwọn ọba yìí sọlọ́run ọba sì nífẹ̀ẹ́ sírú àwọn nǹkan yìí sọlọ́run ọba subhanahu wa ta'ala tó yìí wẹ́kọ̀mù mi báyìí pẹ̀lú àwọn iṣẹ́ tí mo ń ṣe yóò jẹ́ kí èèyàn lè mọ ní àlẹ́kílá bí èèyàn sì fẹ́ máa jáwọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀ níwájú ọlọ́run ọba wa wàl màṣíyà wàyà túbù ilẹ̀ rọ́bìhì yóò jẹ́ kí èèyàn lè mọ fara láǹfààní láti túbà lọ síwájú ọlọ́run ọba wa subhanahu wa ta'ala fàfìlì kìyàmà ọjọ́ mi lálẹ́ kìyàmà ká lọ mọ o láàtàm lèkù náfùsùn lè náfùsùn ṣe à ẹ̀mí kan ò ní kápá fẹ́mi kankan o
ma se lanfani ma se lanfani ko si ma o anabi sallallahu alaihi wasallam anabi so ba won yan re latori awon mo o ni re omo mi fatima to ba ni nkan to fe bi lowo mi laye tete bi mi o ko to di pa pa ni lale kiyama o tori pe oro baba mi lele mi o ni lanfani kankan fun o ba na yi ba so fo mo re wi pe won lanfani lati si fo mo won badal kiyama in to ba se laye ohun lo so ibi ti o ri niwaju olohun o ohun lo so ipo ti o wa waju olohun oba o kale mi ni eto mi to ba fe latodo mi laye nbi tete bere o mi lanfani le fun ibadal kiyama ba ne ba so be fo mo re awa to ku wa nko tale nikan wa fe diro mo tale nikan fe gbara le tale nikan fe feyinti tani ko ma se lo pe ma wori baba o bo gbe ẹni kò lánfàní àti gbé ẹrù ẹnìkan o ọlá àtẹ́zìrò wà zíró tún wíziró okùnrọ̀ ìyẹ oníyà ẹnìkan ò níbá ní gbé o ẹ̀ṣẹ́ ẹlẹ́ṣẹ́ ẹnìkan ò níbá ní gbé o ìtẹ́ríkálùkù bá ṣe òun ló lọ gbé wájú ọlọ́run ọba kan wọ́n bá bẹ̀bẹ̀ òun ló fi ìwájú ọlọ́run fàl'amùrùkú lùhú ilé gbogbo àṣẹ pátápátá gbogbo ọ̀rọ̀ pátápátá ọwọ́ ọlọ́run bá níbẹ̀ o wọ́n wà ní mọ̀tasọ́rin fi jẹmi ìlú bo ise o la wa fe se tolorun bo fi yonu si wa oluwa n fe ka mu ase leyi ka diro mo eleyi ka sise ka mura ka ise olore ka fi pade olorun ba wa o ka ma sise ebu lati pade olorun ba wa o tori pe nteyan ba se oun naa lo fi pade olorun ba re yi to ba je n to da olorun bo yonu si ba je n ti o da ni olorun bo binu si an bi allah subhanahu wa ta'ala kolorun ko ma binu si eni kaluku wa o kolorun ko yonu si wa o ko fi se olore ko fi ran wa lorun kasi ko mo ile enu okan wa ta ba ti nsu ta ba ti nji e ka alkiyama haq ododo ni o enikan o si ni lanfani ati gbe nikan le lalkiyama o afi olohun oba subhanahu wa ta'ala ise olori ta ba wa se ohun na ni o je nta lo gbara le o bodo alkiyama kamura ise olori o bakana suratu almutaffifin suratu almutaffifin oni suratu tele سورة الانفطار وهذه السورة هذه سورة انت لما با في بريره انك بينوني الوعد الشديد اليريا توني اغبارا لما با في بريره سورة يبلي بيبي الله هو في سكو في سيري سيري لا تبري سورة المطففين انت لما با في بريره òun náà ni ìlérí ìyà tó lágbára fún àwọn alìmọ̀tọ̀fífí fìlìkè ìlúwọ̀lúwọ́sìn ọ̀rọ̀ nípa afẹ́ ta afẹ́ rà àwọn tó ń tajà àwọn tí wọ́n ń sóṣù wọn ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀ nípa wọn ìparun àwọn mílẹ̀ sọ ní ọ̀fà wọ́n ni ismu wadi fi jahanna wọ́n ni ọgbùn kan nínú ọjá ànámà wọ́n ni wọ́n pè ní wáyé lónìí àti ìparun àti ààyè tó jẹ́ ọgbùn kòtò kan nínú ọjá ànámà kó mọ́ jẹ́ ti lílmùtọ̀fífì àwọn tí wọ́n pè ní alìmùtọ̀fífù ọlọ́run wá fẹ́ yanjú àwọn òun wọ́n pè ní mutaffifu àwọn òun wọ́n pè ní mutaffifu olúwa ni alẹ́bìnà ìdàkítàlù islanders yastawfu àwọn ọlọ́jà kan ni àwọn ní kátàkárà tó yẹ pé ìdàkítàlù islanders báwọn bá fẹ́ ra ìjà lọ́wọ́ àwọn òsùnwọ̀n mi ò pé o táwọn bá fẹ́ ra lọ́wọ́ àwọn èèyàn
to ba di won nigba pe nigbo kini yo pe asodo fe ra ni opa meta ni meje abo lo wa nbe meje abo ati kota leleyi o ko ta te pe ewon ko pe oluwa yin dawon ba fe ra jo lo lawon eyan yastawfun awon pe lawon ma fi se o won ni gba labo sugbon wa idha kaluhum báwọn bá fẹ́ wá fẹ́ wọ́n fáwọn èèyàn báwọn bá wá fẹ́ tà tí wọ́n wàyí dáka lóhùn yìí tó mọ́ skẹ́lì náà fẹ́ tà ní àwọ̀wọ̀zànúhùn àbí ìtù wọ́n mọ́ wọ́n ni yọ̀kùsìrúhùn àdínkù làwọn mọ́ ń tà fáwọn èèyàn àwọn kankan tó é pé normal measurement ẹ̀ wọ́n nìdì kan fọwọ́ kún bẹ́ẹ̀ tó fẹ́ra sóbò sóbò tí wọ́n máa ń tàí tó má dà tó má fẹ́ wọ́n àwọn tí wọ́n máa ń wọ́n tó bá bù sínú ikí ọ̀dà wọ́n fọwọ́ tẹ mọ́lẹ̀ wọ́n fọwọ́ tẹ wọ́n tún bù wọ́n fọwọ́ tẹ wọ́n bù wọ́n tẹ ẹni bá máa ra wọn ni ẹ tẹ dada ẹ tẹ sí ẹ bu ẹ tẹ báwọn bá fẹ́ rà lọ́dọ̀ àwọn èèyàn wọ́n ti mọ́ bá ti rà yìí tó bá jẹ́ pé wíwọ̀n ni àwọn pé gba ọ̀pá ni kò pé 36 ó yá ẹwọ́ pé bẹ̀ yìí tí wọ́n fẹ́ wọ̀n wọ́n rọ àwọn pé ó yẹ pé wọ́n fẹ́ skéèlì ẹ̀ náà ni ọjà tí wọ́n fẹ́ rà tí wọ́n fẹ́ gbé skéèlì wọ́n gbé sórí skéèlì báyìí tán gbèsò ìskèlì ẹ̀pẹ̀ 1 kilo fẹ́ra ní 1 kilo ìgbà mí o lè kọjá tó bá kọjá 1 kilo wà ní àfìlélè wọ́n rà mú kan bẹ̀ wọ́n gẹ̀ kú o bẹ̀ wọ́n bá tún ní pé ó ti tún lẹ́s kò tún pé 1 kilo mọ́ ẹ̀tù àbú díẹ̀ sí tó má fẹ́ rajà lọ́dọ̀ àwọn ènìyàn ní ọ̀nà tí wọ́n gbà fi ń wọn ọjà wọn wọ́n àwọn kó pé ṣùgbọ́n wá ìdá kàlù hàn báwọn bá wá fẹ́ ra wá ta fáwọn èèyàn yóò ṣerú wọ́n wà mọ́ ṣọ́ọ̀tì ẹni tó fẹ́ ta gàrí fáwọn èèyàn ike ọ̀dà kan ngbàtáyìn fẹ́ wọn aláwọn ìpínlẹ̀ rà lẹ́bi ṣe ngbàtáyìn fẹ́ ta ẹ ti gé lórí wọ́n ti fi mí ike ọ̀dà mí wọ́n ti fẹnu ẹ̀ gbólẹ̀ wọ́n fi gbólẹ̀ wọ́n fi gbólẹ̀ gbólẹ̀ alẹ́ asúnrakì yìí tí wọ́n fi kan rẹ̀ wọ́n rẹ̀ wọ́n wà fi ná wọ́n wà fi ṣe smooth ẹ̀ kó yẹ pé ẹ̀rí ni bí ẹni pé wọ́n tí ì ṣe kankan náà lára rẹ̀ ni yìí tí wọ́n gbà ń dì í jẹ́ pé yóò ta òun sókè báyìí yìí tí wọ́n gbà lẹ́gbẹ̀gbẹ́ oríṣiríṣi wọ́n ti mọ bọ́ ti ń ṣe tó ń pẹ́ ìlẹ́nà bídè nǹkan yẹn ò ní pé mọ́ ẹ gbé garawa mi jáde báyìí nǹkan kan náà ni ṣùgbọ́n ẹ rí pé ilé iṣẹ́ ayẹ́tọ̀ sí ẹgbẹ́ tẹ́bá wọn àwọn ìtẹ́bá lọ wọ́n rọ̀wọ̀ ẹ̀rì wípé kò dọ́gba mọ́ olúwa ní eléyìí ara cheating ni o ọlọ́run ọba bú ìpè lú gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ tó bá rajà in tí wọ́n máa pí ọ mọ́ wulẹ̀ sojoro ta ní nọ́mà eye tẹ́mi fẹ́ ta leléyìí tadidu al-as'ar lábẹ́ sharia ṣé ó gbọ́dọ̀ ní iye tá a gbọ́dọ̀ jẹ́ lérè ni rárá o òfin ẹ̀sìn ò sọ pé ta bá fẹ́ tajà iye báyìí ni ká gbọdọ̀ fi lágbọdọ̀ jẹ lérè bẹ́ẹ̀ni kan bá ń ta nǹkan kan ní 100 naira àwa wá ta ní 120 lẹ́sẹ̀ iwájú ọlọ́run àwa ta 150 lẹ́sẹ̀ iwájú ọlọ́run máa lámù yakùnù gọ́bù náà ń fa ìṣà tí ò bá ti ṣe cheating eléyìí tó burú jáì gàrí wọ́n ta ní kankan 800 lápèjúwe wọ́n wá rẹ̀ nìkan ó ní 850 kò wá ná ó ní ẹ̀fún mi méjì alhamdulillah 100 naira tún wọlé lórí ibẹ̀yẹn ni no problem òun ni ò nájà àmọ́ ká wá tarú gàrí yẹn ká ní àgárí eléyìí ẹkàn rí ní gàrí ni ilé yẹ̀tọ̀ sí gàrí gàrí kíní kan ni gàrí ìfọ́ ni gàrí ìjẹ̀bú ni àdálùkùwà kì í ṣe ti jẹ̀bú ògbómọ̀ṣọ́ yìí náà ni ọwọ́ kàràmọ́ rẹ̀ kò fún wọn ní mi bí lè ṣe wà yìí tẹ́ bá dà sí omi báyìí ìwúkúwù ni ẹwọ́ kan náà ni ẹbù ẹ̀yìn 15 lẹ́màjẹ́ ni ẹ́ ẹlẹ́wà ní kẹ́kan
eleyi 75 ni kikan o iye ma wo pe ti e ba de gbowo kan lo to ta 15 je ti ni ma fe pe awa na a ma a pa ka to je tan o wa ta gari kikan tan ta 800 ni 75 ata gabno 5 eleyi chititi wa nu e iwe eleyi esi dasi bi se ri a o ti so fun wa pe iye kan la gboro je liri oni to ba ti poju ah esi volu to ba ti di wipe eleyi ni ti a ba tawon eyan kan ba gbo awon gan ni ti o ra gan ba won fun won le pe olori ibule to gajaye fun yin o ko wo yin se rara gari keke 200 o de ta fun yin 75 o de fe jere awon mo re ti a pe ona to lo ena to ena en to raja gan ko ti mo se pe elomi to rojo fun na mo ni ke ri de fe o de fe jere awon mo o de ka kini yin fun yin ibi awon o ti mo gbogbo to ba se pe lawujo wa àwa náà bá rí wípé ilé pọ̀ ẹ̀sìn ti dá sí bá ní torí pé al-ma'rufu urufan kalmashruti sharṭa ohun tá a bá ti mọ̀ láàrin wa gẹ́gẹ́ bí àládà wa pé kíní yìí dá nínú àládà wa lọ́dọ̀ nínú sharia a máa dín tẹ́sì náà máa kàkún tó bá dá tí ò bá ti sí tẹ́sì lórí ẹ̀ tẹ́lẹ̀ in ta ba kakun aida ti esin o de mu taxi kankan wa le lori lodo olohun ba nke o mo ja ida ama yi taxi ba ti gbe wa pe kini yi da laarin ti wa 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 ri pe ko da ko ni je nti o da lodo olohun lapeju e nsi kakun le kiyan sharia so pe ohun o gba wole taxi so fun wa pe ohun o faramo lodo ti wa baba wa re ni ti awa wa panu po laro iwe pe to wa yo ba o ẹnu wa kò pé dáadáa ní kákúnlẹ̀ fúnra wa ẹ̀sìn dẹ̀ ti sọ fún wa pé òun ò fẹ́rú ẹ̀ kò ní já ìdá òun là ìkúnlẹ̀ mọ̀ jẹ́wájú ọlọ́run o torí pé ẹ̀sìn ti dá sí i tí ẹ̀sìn bá dákẹ́ mọ̀ sákàtà ẹni òṣìṣà rẹ̀ ohun tí ẹ̀sìn bá dákẹ́ ń padẹ̀ tí ò bá mú dájọ́ wa lọ́dọ̀ títí wa tí a bá wá kọ̀ǹklúdù wípé ó dá a máa jẹ́ ohun tó dá lọ́dọ̀ ọlọ́run bàbá kọ̀ǹklúdù láàrin wa a rí i pé kíní yìí kò dá lọ́dọ̀ ọlọ́run yóò mọ̀ jẹ́ kò dá náà ni lẹ́nu wọ́n ń pè ní aláàdà wà aláàdà tú aláàdà wa ní muhakama ẹ̀sìn mọ̀ ń gbà wọlé máa la mutukhalif ẹ̀ṣẹ̀ríà tí ó bá ti sí nǹkan tó forí gbá nínú òfin ẹ̀sìn ọlọ́run ibẹ̀ láti mọ̀ wípé gómìnà fahish ká títí àwọn èèyàn láwùjọ wa gbogbo wa náà la mọ́ ń sọ wípé títí ò dá ìtúbà ti wá dé títì tí ó pé láàrin wa àwọn èèyàn ni eléyìí ti pọ̀ ju kí ló dé ẹyin nìkan ní irú nǹkan yẹn àìdá náà ni ó mọ̀ jẹ́nu sẹ̀ríà ọlọ́run àmọ́ tó bá ṣe wípé ètò kíní ọ̀tọ́ ọba pè mí ní ìdájọ́ ìlera ìlera ní ẹ̀ṣá at least ó yẹ kí n ṣìyọ́ 200 naira kúrò mbẹ́ so wọ́ọ̀rọ̀ kan 15 ẹlòmí lè ra 14 ẹlòmí dẹ̀ ni tí ò bá mọ̀ jà ná ẹ lè ta fún 16 gbogbo irú àwọn réètì yìí ó sì ń dọ́gba ó sì ń nọ́mà àmọ́ kó wáyé pé nǹkan 15 kan wá ta fún yàn ní 15,000 out of fahish ó ti pọ̀ ju ìgbà míì wà èrè 15,000 lórí nǹkan ó lè má jẹun tó bá pọ̀ o tó bá jẹ́ pé àsọfẹ́kọ́tò ní kẹ̀bírọ̀ ni ọjà ńláńlá wọ́n fẹ́ ẹnìkan fẹ́ra mọ́tò èmi wọ́n ra mọ́tò yìí ní 1.1 ẹnìkan ra ní 1.2 sẹ̀kọ́ ọ́n lẹ́tà sọ̀lọ́bí ẹ̀tọ́ síra wọn ó lè má jẹ fahish ó lè má jẹ cheating torí pé ọjà yẹn ti ńláńlá èrè ní nǹkan gbà mí lórí ìrù yẹn ni ó lè jẹ nǹkan tó yẹ pé ó máa tóbi àmọ́ kékeré náà la máa kà kún àmọ́ 200,000 yẹn ni ká wá gbé sórí nǹkan 100 naira wọ́n ta kan 100 naira wọ́n ta fún yàn ní 1 million àbí ó ta fún yàn ní 200,000 nǹkan 100 naira wọ́n ta fún ní wọ́n fi 90,000 lé all 90,000 yẹn ti di governor fahish sojú àwọn nǹkan wọ̀nyí ni ẹ̀sìn ọlọ́run ọba dá sí fún wa a gbọ́dọ̀ ọmọ bá sí fẹ́ bá àwọn èèyàn lórí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ni wọ́n ń taṣọ ọlọ́jà aṣọ kan bá ń wọ aṣọ wọ́n dẹ̀ ti gúùdù púpọ̀ kú àtúwọ̀ ọmọ fojú wọ báyìí pé wọ bí wọ́n bá fẹ́ wọ́n pé ni o àwọn tó bá fẹ́ wọ́n pé ni o àwọn tí wọ́n bá ní fẹ́ wọ́n pé àfi tó bá wọ́n tán tó bá mú tepúùlù fúnra pé ẹ ti wọ́n tán ẹ bá mú tepúùlù kí wọ́n kàn mí bí ò bá ṣe ìyẹn kó máa fojú tírèsì ẹ lọ báyìí wọn fast púpọ̀ 36 yẹn wọn ti sun 35 ni wọn máa jẹ wọn máa wọ ẹwọ ìdèlúkà wọn wàá rí 36 báyìí tí wọn máa mọ́sọ yẹn sí báyìí wọn ti yọ 1 inches kúrò ń bẹ
ibi tọ́ ìfẹ́ sí ìsí tọ́ ma mú ẹ̀bàì 35 lọ́wọ́ wọ́n ti wọ̀ ẹ̀yìn kẹ́ ọ́n ma mú ẹ̀ àdẹ́nà bí dé ọ̀sọ̀ pa mẹ́wàá tẹ bá rà 10 inches ló ma kú ń bẹ̀ ẹ̀ délé báyẹ̀ ẹ̀ lànà ẹ̀ tún wọn wọ́n dẹ̀ wá wọn ó pé lójú mi á pé lójú ẹ̀ ṣùgbọ́n kò ní pé tó bá délé chitin lélẹ̀ yìí o olúwa ní ègbé ọlọ́run ìbínú ọlọ́run kó mọ̀ bá àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ o àgbọ̀wọ̀ tó nípa fẹ́ jẹ kásàbòsí fáwọn èèyàn tó wà pé dédé ta tíìsì ọ̀pá yẹn 1000 lọ fẹ́ ta ọ̀pá ẹ jẹ́ ṣùnádúrà èyí tí mo fẹ́ ta nìyẹn má sọ pé because of you ó yẹ mú 900 wá kó wá máa ta 36 inches tó yẹ kó wọ̀n kó sọ 35 àbí 34 kẹ́nìyàn wá délé kó wá ní àyí tó dín inú owó yẹn náà olèmi náà fi dín nínú inú ilé yìí náà rárá ilé yìí ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí àìmọye àwọn èèyàn wọ́n ń tajà bùtíìkì wọ́n máa tanná blue sí aṣọ tí ò gbádùn tó bá wọ ọbẹ̀ báyìí aṣọ blue aṣọ white tó ti gbó tó máa tanná blue sí aṣìṣẹ́ blue lójú èèyàn ṣìṣẹ́ di blue jeans ọ̀nàdà ṣìṣẹ́ àwọn blue tẹ bá dé tàtàn tẹ bá bọ́ta tẹ bá yọ ọdún lẹ́nu bag báyìí ṣé pàrọ̀ rẹ̀ mọ́ mi lọ́wọ́ ni wọ́n pàrọ̀ rẹ̀ wọ́n ti foríṣiríṣi iná ẹ̀yìn kẹ̀ iná tí wọ́n dàbò bẹ̀ẹ́ ni a gbé kọ́lọ̀ oríṣiríṣi wa ni wọ́n mọ́ wá wọ̀ pé light blue sí light blue kọ́ bàbá white tó ti pọ́n ni ṣùgbọ́n tó bá dé ta a padà rí pé nǹkan míì ni wọ́n gbé fún mi eléyìí pọ̀ lọ́dọ̀ àwọn tó ń tajà ngbà tẹ́mi náà tẹ̀ ọkọ pé iná afẹ́ sọ ọdún gbà kan bá ní a first day tẹ́mi náà kọ́ lọ́dọ̀ àwọn ọmọ yíbo bá ní a ní kẹ́mi náà ti ra jeans ká fi ṣe ọdún o wọ́n taná sí jeans fún mi ní ṣá white ni tó ti gbó pẹ̀lú ògùn ọlọ́run ọmọ yíbo yìí fi ń wọ̀n mi ó size mi wà sí ìṣòkòtò bọ̀dábọ̀dá mi ni wọ́n ti ká sínú wọ́n ti ó wọ̀n báyìí ìṣà na your size èmi náà rí pé size mi ni wọ́n ń gbé sí mẹ́gbẹ́ báyìí tó bá ti fi sí wẹ́sì báyìí ìṣà mo rí báyìí iná tí wọ́n tàn ó ti rí síbí sí iná ni yóò tẹ̀ ti bojú olúwa rẹ̀ ìgbà tí máa délé báyìí èmi ò yẹ́ wò ó kù àárọ̀ ọ̀la ó kù ọdún kọ̀ọ̀la aṣọ ta tẹ̀fẹ́ wọ̀ ní ọ̀la kẹ́mi náà ti ẹ̀ wo jíǹsì kalẹ̀ ń bá gbé kì í kálú wá chẹ́ǹjì aṣọ ìṣòkòtò tí mo rà á sì wọ́n chẹ́ǹjì ẹ̀ mo sáà rí wípé bí mo ṣe sọ́nà mo bá kínní ẹnìkan sọ pé ẹ̀yìn ò mọ ni ó ní mi ò mọ kankan mo ti ṣe nu ọ̀tọ̀ ni wàhálà ọ̀tọ̀ ni wọ́n máa gbé fún ẹ ọba fẹ́ mọrú aṣọ yẹn tó bá ti tanná blue sí ọ ní let us go outside ẹja lọ wò ń ta wàá padà rí nǹkan tó fẹ́ rà irú eléyìí ni irú àwọn nǹkan chitin yìí oríṣi àwọn èèyàn ni wọ́n ti ra aṣọ aṣọ gíní oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀pá mẹ́ta kan ọ̀pá méjì kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti kà sínú ara wọn àwọn aláṣọ máa gbé jáde fún yín báyìí wọ́n máa fi owó bẹ̀rẹ̀ hàn yín ẹ ti rí wọ́n máa fọwọ́ parí hàn yín ẹ ti rí kankan náà ni tẹ bá délé tẹ bá lọ tú aṣọ wò báyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣé a wà aránṣòkòtò yí àtẹ̀wò lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí báwo wọlé ti fẹ́ ṣe lé oríṣiríṣi bẹ́ẹ̀ làwọn èèyàn fi ń ṣe chitin láàrin àwọn èèyàn àwọn tó yí pé ilé ti gbó ilé ti fẹ́ bàjẹ́ ọgbọ́n wọn la lè dá sí o wọ́n mú ọrí wọ́n mú ọrùn a bá mọ̀ pé a fẹ́ ra aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí bá mọ̀ pọ́tọ̀tọ̀ la fẹ́ ra pọ́ fẹ́ fi ṣe stein ṣe eléyìí ni oríṣiríṣi báyìí làwọn èèyàn ṣe jàǹbá níbi owó wọn ọ̀rọ̀ pé ṣe bí business leléyìí business ni tá a fẹ́ tàtà fẹ́ rà ká mọ́ gbà pé òfin òfin ọlọ́run ọba wa ó ń bẹ lórí ọjà wa o bá a ṣe fẹ́ tàbá ṣe fẹ́ rà tá a fi ní kàn bínú ọlọ́run ọba wa agbọ̀dọ̀ maintain rẹ̀ níbi ọjà wa olúwa ní wáyìdá kàlù hàn àwọn tó yẹ pé tó máa fẹ́ wọn ọjà fáwọn èèyàn àwòwàzànú wọn fẹ́ scale ni àbí wọn fẹ́ wọn yóò sì rú wọn máa ń dín kù olúwa ní aláyà zónù sáwọn tí wọ́n ṣe báyìí aláyà zónù ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ṣòkòtò tí wọ́n ń tà fáwọn èèyàn wọ́n ti faró aró wọ́n ti faró pa tó bá délé tó bá wọlé nǹkan báyìí a fún ẹ ní real color rẹ̀ tó ti bó mi báyìí tó yé o ti wash o ti bó wọ́n máa fi hàn ẹ́ báyìí kò lè bó wọ́n dẹ̀ mọ̀ kó máa bó kí lè ń ta bẹ́ẹ̀ fáwọn èèyàn fún chitin ni lábẹ́fẹ́ ẹ̀sìn ọlọ́run ọba wa haram ni o àfi tó epo bá mọ̀ pé èmi ò mọ̀ bóyá máa bó bíọ́ kò ní bó o mọ̀ èyí tó bá ti mọ̀ àbí kò dákẹ́ lé olórí tó wọ́n bíọ́ ó máa bó àbí ọmọ ìbò wọ́n bá ti wá bíọ́ ti dọ̀rọ̀ yẹn o àwọn kọmọ́sọ bá mọ̀ pé kò ní bó wọ́n dẹ̀ mọ̀ kó máa bó wọ́n tasọ bomi lu yẹn bá bó nǹkan tá a bá ń tà
agbọdọ̀ sọ́rọ̀ lórí ẹni o anábíwa muhammad sallallahu anábi ni olówó méjì albayya ayin àwọn méjì tó bẹ́ta tẹ́ bẹ́rẹ̀ láàrin ara wọn anábi ni wípé tó bá sòdodo pẹ̀lú ara wọn búrẹ̀ kàfí ibẹ̀ ìhìmọ̀ ẹjẹ́ mọ̀ pé ọlọ́wọ̀n bó fà albaríkà sí ọ̀yà táwọn méjì ń ta fúnra wọn ẹni tó tajà tó gbowó albaríkà máa wọ inú owó yẹn wàhálà ò ní débà tí ó mú wá fi owó yẹn mọ́ gbígbọ́ àwọn wàhálà kan àwọn ìdààmú kan ọlọ́wọ̀n ò ní kó bá lágbádá ẹni tó náà sì rajà tó náà sòdodo tó náà náwó fake òun náà wò pé a máa títí yín lé ní ọwọ́ alẹ́ ló lọ ẹni pé tí wọ́n fẹ́ náwó fake náà iná lójúmọmọ ibi táwọn èèyàn ibi táwọn ìyá ti ta rice tá ti pọ̀ ó yẹ ẹdẹmílò ẹdẹmílò ẹfẹ́ mìíràn rice ó yẹ ẹfẹ́ mi change ẹfẹ́ mi change kó lè bá àpapọ̀ mọ́wó wọ́n náà sòdodo pẹ̀lú nǹkan tó ṣe yẹn ká náwó ẹni tó fẹ́ rajà tó náwó fake fáwọn èèyàn àbí táwọn èèyàn ti pọ̀ lé lórí àní àwọn bọ́ìsì kan nígbà tàbí sọ̀dọ̀ tàbá fẹ́ lọ́ra ń jẹ tẹ́ẹ̀mù tí èrò bá pọ̀ nílé lóúnjẹ ni wọ́n máa ń lọ èrò á ti pọ̀ ìtàn tó búrẹ́dì sí ó mọ̀ pé búrẹ́dì ọ̀dẹ́ nira ò lè yóò a ti mú búrẹ́dì ọ̀dẹ́ nira kan ìyá ti pàṣẹ sí kejì ní àwọlé lọ ó yẹ fún wa ní búrẹ́dì 100 ẹ̀wà 100 ìyẹn náà gbé wọlé 200 máa lọ jẹun 300 nílé tẹ́ẹ̀mù bá bọ́ tàwọn asán 200 kò òfurodo lò nǹkan tó ṣe nǹkan haram ni oúnjẹ olóúnjẹ bó bá mọ̀ pé ò lówó lọ́wọ́ bẹ́ẹ̀ kò bẹ̀bẹ̀ ebi ń pa mí ni wọ́n bá fún ọ pọ́n bá sì fún ọ kò sí wàhálà ńbẹ̀ amókò ló jalè ò fàlùbárí ò lo òdodo pẹ̀lú ọjà tó rà gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹni tó fẹ́ tajà ọjà oúnjẹ tí ó ti bàjẹ́ ládùúgbò yìí náà ẹwà yìí ti kan musa rí pé ó ń bá wa rọ̀ sí tí pé ẹ̀yìn gò nílé délé kí ẹ fẹ́ dá padà bí ẹ̀wà yẹn pọ̀jọ́ dẹ̀ ní àárọ̀ àlálùkù ẹ̀ lọ́mọ̀kú ti kan pẹ́jì ẹ̀ta ni wọ́láì adéhùn sí ẹbí báyìí àlè ìdè ìdájẹ oúnjẹ yìí wọ́n sì mú àtòrí ẹ̀ 100 náà ẹ̀ tí bá burú pọ̀ sí mú àtòrí ẹ̀ tó gbọ́kadà lọ sí ibi ẹlẹ́wà báyìí aláfẹ́fẹ́ wà jẹrẹ sí ni ọlọ́run ló ní ká mọ́ ti dàpọ̀ kó ẹkùn yẹn ti dàpọ̀ ti rú papọ̀ mọ́ ni wàhálà ò bá ṣẹlẹ̀ sí rẹ̀ sí ọlọ́run pé ẹ̀jẹ̀ ni kí yẹn sakọ díẹ̀ pé ẹjẹ́ atọ́lé lórí ká mọ́ bu díẹ̀ díẹ̀ láfi gẹ́ ti pé ẹwà yìí ti kàn irú àwọn nǹkan báyìí àlùbáríkà ò lè wọrú nǹkan yẹn ní tó ti bàjẹ́ wọ́n ta fáwọn èèyàn àwa méjèèjì tá fẹ́ tajà tá fẹ́ rajà lọ́ra wa a gbọ́dọ̀ sòdodo pẹ̀lú ara wa tá bá ń fẹ́ ká àlùbáríkà wọnú tá ń ṣe ẹmí jẹ́ àwọn méjì bá sòdodo búrí ká fi bẹ́ ihì mọ́ àlùbáríkà mọ́ wọnú ọjà wọn o àmọ́ àwọn méjèèjì tí àlébù bá ń bẹ́ ń bẹ́ wọ́n wá fi pamọ́ wọn sòdodo ẹni tó fẹ́ tajà kò sòdodo fẹ́ni tó fẹ́ rà ẹni tó náà fẹ́ rà ó ló sòdodo pẹ̀lú ẹni tó fẹ́ tajà ànábì ni múhìn kọ́ ti bàrà kàtúhù mọ́ àlùbáríkà ti máa ń bẹ lára wo ọlọ́run máa yọ ọjà yóò ní lálùbáríkà nǹkan yẹn ni yóò padà di pé owó tí èèyàn bá gbà lórí ẹ̀ bí kọ́ lọ́run kọ́ àgbà náà kan kó wàhálà kan bá ní kí èèyàn máa fi ràn ọjà tí wọ́n náà rà wọlé kò di wípé ọ̀nà ìrú ló fi rà wọlé yóò padà di wípé yóò mọ bí àwọn nǹkan oríṣiríṣi fún yẹn ni sọ téèyàn bá ń fẹ́ àlùbáríkà níbi tó ń tà tóbi tó ń rà kó sòdodo pẹ̀lú ẹ̀ o so gbogbo ohun tí a bá ń tà tá a bá ń rà ká fòdodo pẹ̀lú ẹ̀ o tá a bá fẹ́ kí ọlọ́run ọba kò yọnu sí wa olúwa ní àlẹ́ ayọ̀ dùn nù sáwọn tí wọ́n ń sàbòsí níbi ọjà wọn ṣé wọn ò mọ ni àlẹ́ ayọ̀ dùn nù ṣé wọn ò tiẹ̀ rò rárá ni pé wùláìkà anáwó máa buwú fún pa máa gbá wọn dìde ni ṣàrọ̀ bí pé ọ̀rọ̀ kákìhun ká gbáwẹ̀ nìkan ọlọ́run máa bí wa délé lórí ni ló máa bí wa ni a bí wa lórí ọjà wa o umar ibn al-khattab radiyallahu anhu látara fikihu ti ń bẹ lára wọn nígbà tó fi jó lórí a máa sọ fáwọn èèyàn tó bá wá tajà nínú ọjà ọjà yìí o ẹnikẹ́ni tí ò bá lágbọ́yé bá ti tàbá ti rà falaye bí fi sókè náà hada kó má tajà nínú ọjà yìí o má tajà nínú ọjà yìí o tó o bá ti lágbọ́yé bá ti tà torí pé tí ò bá lágbọ́yé yóò mọ tan tó jẹ́ haram ọ̀nà tí ò dẹ́ mọ́ bí títí àwọn ènìyàn ọlọ́run ọba wò sí fẹ́ èyàn lè fọ̀nà ẹrú kó fi kó nǹkan jọ o bó bá yá ọlọ́run ọba wa ẹ mọ̀ pé kò gbọ́ ọlọ́run ọba ní ìṣẹ́jú kan kí nǹkan náà parun kò gbọ́ ọlọ́run ọba wa ní ìṣẹ́jú kan ló fi jẹ́ sí pé ìta bá láǹfààní àti rí kójọ kájọ́ kójọ́ ní halal
kíra kó mọ́ mọ́ ju kékeré lọ alùbáríkà ma wọnú ẹ̀ fẹ̀kúnnù fi ìtọ̀mà nínà ìfọkànbalẹ̀ á wà lé lórí hálà ìlò ní símbẹ̀ àmọ́ tí ọ̀bá ti fi dáadáa àdòdó tí ọ̀bá ti fi bá lò ọlọ́wọ̀n bá ní kapa lórí ẹ̀ o olúwa ní sí ẹ̀wọ̀n tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n mọ ni tí wọ́n ò rò rárá ni ipe àná òfin pé ìgbédìde máa ṣẹlẹ̀ fáwọn tẹ́lọ̀wọ̀n máa bí wọn lọ́jọ́ wo lèyàwó mi ní àfihàn ọjọ́ ọjọ́ ńlá tọ́lọ́wọ̀n kó gbogbo wa dìde eníkàlùkù wa tọ́lọ́wọ̀n mú bí wa o olúwa ní sí wọn ẹ̀ máa rò bẹ́ẹ̀ ni yàwó mà yàkú mu nánsú lè rọ́bì àlàmì ọjọ́ tí gbogbo àwọn ènìyàn tí wọ́n dìde a máa dìde báyìí síwájú ọlọ́wọ̀n bá wa subhanahu wa ta'ala kí láì dé fún láti wá gba iṣẹ́ tá a ṣe ni láti wá sàkáǹtì iṣẹ́ tá a ṣe ni ọlọ́run fẹ́sẹ̀ sí ro wa ní lórí àwọn nǹkan tá a ṣe tọ́lọ́run bá bi wá ṣé bá títì àwọn èèyàn bá títì kí láà fẹ́ fi sọ́nkú wọn ṣe lè yàn ọlọ́run bá subhanahu wa ta'ala ó ń dá sí ọ̀rọ̀ kátàkárà wa o wa amara al-islam àǹfààní tá a rí nínú ara yìí ó ní pé ẹ̀sìn islam ń pa wá láṣẹ o bil amanati wal adl kájá lámọ̀ náà káwọn èèyàn fọkàn balẹ̀ lé wa lórí ẹlẹ́jà lọ́dọ̀ ọmọ yẹn ọkàn wa balẹ̀ lórí ẹ̀ ẹlẹ́jà lọ́dọ̀ ọ̀dádì yẹn ọkàn wa balẹ̀ lórí ẹ̀ wọn ní ta fake fún yín wọn ní fi pàǹda wọn ní fi gbowó original lọ́wọ́ yín wọn ní àmọ́nà wàláàdì déédéé ń bẹ lọ́dọ̀ wọn eléyìí ní islam pa wá láṣẹ rẹ o wà náà anilẹ́kẹ̀yàna islam kọ̀ fún wa nípa ìmọ̀ jàǹbá àwọn ènìyàn o ká mọ jàǹbá àwọn èèyàn ká títí àwọn èèyàn ẹ̀sí tako o wàlẹ̀ ìtìdá ká mọ kọjá àlà alàlùkú lórí àwọn ẹ̀tọ́ àwọn ènìyàn ẹ̀sí ègéèsì ẹ̀ o ẹ̀tọ́ àwọn ènìyàn ká mọ fọwọ́ mọ pa ẹ̀tọ́ àwọn èèyàn lójú o wà hárọ̀ mọ náxìlì kíyàl islam ṣe léwọ̀ fún wa o ká mọ dí òṣùwọ̀n kú wàlẹ̀ mizan skéèlì tá a fi ń wọjà wásùnù wa òṣùwọ̀n wa ká mọ dọ́gbọ́n sí islam ṣe léwọ̀ o islam ṣe léwọ̀ o bẹ́ẹ̀ nìkan kan ò bá rí wa ọlọ́run ò bá rí wa o láyé umar ibn al-khattab radiyallahu anhu arábìnrin kan òun àtọmọ rẹ wọn ṣòwò owó wara ìyá wa ń sọ fún ọmọ rẹ wípé bomi wa já fomi lula ká fomi já dáadáa ọmọ yìí wá ní eléyìí ò dáa umar olórí ò gbọdọ̀ mọ ó ní àyẹ̀sọ́ olórí wa ń bẹ̀yà yìí ó mọ̀ wúdẹ̀ ń kọjá lọ lásìkò náà létí etí windo wọn tí wọ́n dẹ̀ mọ̀ pé ó mọ̀ rùn kọjá ọmọ yìí wá sọ fún ìyá rẹ̀ wípé ìyá mi bábá ti ẹ̀gbà pé olórí ò sí ń bì kò rí wa ọlọ́run ọba tó ní olórí àti àwa ọlọ́run bá mọ̀ rí wa ọmọ nìyí ọmọ yìí òun ló wọ́n ṣe wá sí fún ìyá rẹ̀ pé ẹ mọ̀jà títí àwọn èèyàn àbòsí leléyìí léyìí ò dá ó mọ̀ búrú kan tó bẹ̀rẹ̀ lánàánú ó lọlé ó padà wá ránṣẹ́ sí fámìlì yẹn ni kí jẹ́ kó ń jẹ́ ti ọmọbìnrin kékeré yẹn ó wá gbìyànjú láti rí pé ọ̀kan nínú àwọn ọmọ òun yóò fẹ́ ọmọ yẹn torí pé ọmọ rílé ọmọ yìí ọmọ tí ò ní ìjàmbá kò ní ẹ̀mí mọ́ títí àwọn èèyàn ìṣàbòsí pẹ̀lú àwọn ènìyàn irú ọmọ yìí ni ọmọ tí ó bá bí ọmọ rẹ ni ó mọ̀ jẹ́ umar padà rí wípé ọmọbìnrin yẹn ni wọ́n fẹ́ wá sínú ìdílé wọn wọ́n ló padà bí umar ibn abdul aziz inú àwọn ọmọ tí ọmọ yẹn padà wá bí tóbìnrin yẹn padà bí òun ló wá jẹ́ nínú àwọn tí ó pé a kì í gbàgbé rẹ̀ nínú islam wa kò sí bá sí lè sọ́ta ìkìlẹ̀ islam tí a ní dárúkọ ẹnìyàn so eléyìí lára dáadáa tó máa ń bí fúnyàn kéèyàn jẹ́ ni re kó máa gbìyànjú láti mọ lo ìwà re ọlọ́run ọbọ nínú ìṣe ọlọ́run ni pé kọ́lọ́run mọ yábà yọ ẹni re jáde nu lára ẹni so eléyìí tí ẹ̀sìn ń pa wá láṣẹ rẹ̀ kárí wípé à ń mójútó eléyìí ẹ̀tọ́ àwọn ènìyàn ká má jàǹbá àwọn ènìyàn o wàkọ̀dí àhàlàkà lọ́wọ́ kọ́ mọ̀ ṣùáìm ẹ jẹ́ mọ̀ àwọn èèyàn kan ní inú àwọn ìjọ tó ti síwájú wa ìjọ ànábì ṣùáìm ara ohun tí wọ́n ṣe ní ọlọ́run bá fi pa wọ́n rùn ọlọ́run bá pa wọ́n rùn ó bínú sí wọn wàdà mọ́ra wọn ọlọ́run bá fínísì wọn àlàmàkánú ìyọ̀bùkún sí wọn náà fìlìmìzán wọlé mìkìyà wọn máa ń sàbò sí níbi ìṣòṣùn wọn tábà tẹ́mà bá rajà wọn rà tó pé káwọn bá fẹ́ ta àbùsí náà máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn nǹkan ṣe mọ́ nìyẹn tọ́lọ́run bá fi pa wọ́n rùn ẹ̀rí èyí táwọn ọjọ́ níjọ́ ṣọ́ ẹ̀bù ṣe ń jọ́ kí náà náà àwọn ṣe jù bẹ́ẹ̀ lọ lásìkò yìí o ká ní pọ́lọ́run bá subhanahu wa ta'ala ó bá fẹ́ pa àwọn èèyàn rú báyìí ni kódà times two times five ọlọ́run bá ti pa wá rùn ní ìtawà ń ṣe pẹ̀lú àwọn ènìyàn níbi ìkọjá àlà ìṣàbòsí fáwọn èèyàn
ìfí ẹ̀tọ́ ẹlẹ́tọ́ gbólẹ̀ níbi ọjà wá tọ́lọ́wọ́n bá òsì nífẹ̀ẹ́ sí so léyìn ni ó gbà àtàbá jólù gbàgbó òdòdó ká gbìyànjú báwọn èèyàn bá ń se bẹ́ẹ̀ tí wọ́n fi ń là igi ọba àbá se bẹ́ẹ̀ náà èèyàn fi ń lówó mú làwọn èèyàn fi ń ta lọ́jà wọ́n fi ń ta ẹ̀rẹ́ àwọn kinní ni wọ́n tí ó se mùsùlùmí ọ̀nà táwọn ń gbégbà ni ẹ̀tọ́ fi ń ra mọ́tò tí wọ́n bá ń se èyí tó jẹ́ òfin ọlọ́run kódà kọ́ mọ́ láǹfààní àti ra kẹ̀kẹ́ ọkàn rẹ̀ á mọ̀ balẹ̀ láyé ń bì wàá tún wá mọ̀ ní fọkànbalẹ̀ níwájú ọlọ́run bàbá dàlẹ́ kẹ̀yà mọ̀ wàá lọ́ mọ̀ ní sínú ọ̀rọ̀ títí ẹ̀ wọn bá ta bá mọ̀ láǹfààní àti kójọ láyé káwọn kùnjẹ lọ́nà láàlè ìyẹn mọ̀ ní mọ̀ bẹ́tà fún wa wà lálẹ́ àkẹ́rọ́tú khairun laka min al-ula yìí tó mọ̀ pàtàkì fún mùsùlùmí wọn mọ̀ lálẹ́ kẹ̀yà mọ̀ àlẹ́ kẹ̀yà mọ̀ yẹn làámọ̀ mọ̀ ń ro pé ìwọ́ ò sẹ́bù sí ni ìmọ̀ rọ̀ kẹ̀yà mọ̀ ni ẹ̀yìn òdọ́gbọ́n sí fáwọn èèyàn ni ìmọ̀ rọ̀ kẹ̀yà mọ̀ ni àlẹ́ kẹ̀yà mọ̀ yẹn mọ̀ ni ó mọ̀ gàjà yìí ta fẹ́ lò láyé lọ ọjọ́ mi ò la fẹ́ lò láyé táàbù wà bàtà àlẹ́ kẹ̀yà mọ̀ wa jẹ́ wà lọ́wọ́ ista alifani fún ma alifani ni bá dáha fàlà àbúdà mi ìyàwó mi tẹ̀sírò ilẹ̀ kọ́bùrì ta bá lọ 1000 years láyé tó tún fún wa láǹfààní ta tún lo 2000 years sí ọjọ́ kan náà mọ̀ ń bọ̀ 1000 mọ̀ padà parí ọjọ́ kan náà ni tẹ̀sírò ilẹ̀ kọ́bùrì wọ́n mọ̀ gbúwa dìgbàgbà wọ́n mọ̀ dínú sáré àlẹ́kẹ́ àmọ̀ wọ́n mọ̀ mọ̀ déjọ́ kan táwọn pàdé ọlọ́run bá wa tọ́lọ́run mọ̀ bí wa kí la fẹ́ fi jábọ̀ wájú ọlọ́run bá wa ta sì ti mọ̀ pọ́lọ́run bá subhanahu wa ta'ala ọlọ́run bá pọ̀ wá láṣẹ lórí ìmójútó ẹ̀tọ́ àwọn ènìyàn ká mọ̀ jàǹbá àwọn èèyàn ká mọ̀ tí ti wọn lórí nǹkan tó bá jáwọn ẹ̀tọ́ wọn eléyìí ni tọ́lọ́run bá subhanahu wa ta'ala tọ́lọ́run bá ń pe eníkálukú wá sí ká mọ̀ tan ara wa jẹ́ o ká sì déédé pẹ̀lú ara wa ká sì déédé pẹ̀lú àwọn ènìyàn ká mọ̀ sàbòsí fún wọn níbi kátàkárà wa torí pé eléyìí ni nínú tọ́lọ́run bó bí wá gbọ́dọ̀ àlàlẹ́ kẹ̀yàmọ̀ ni à ń bẹ allah subhanahu wa ta'ala kọ́lọ́run kí ó fi iṣẹ́ olóore kọ́lọ́run kò fi wá sí kóńgẹ́ bẹ́ẹ̀ kó má jẹ́ kí a wà nínú àwọn tí yóò máa jàǹbá àwọn ènìyàn táàfi wárí ìbínú ọlọ́run bá wa láyé ń bí àti ní ọ̀làlẹ́ kẹ̀yàmọ̀ wallahu ta'ala a'lam wa sallallahu ala sayyidina muhammadin wa alihi wa sahbihi wasallim subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.